kí gbogbo èèyàn mọ̀ ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Lẹ́yìn ọjọ́ púpọ̀ tí àwọn aráabí ti lò lágbà àwọn tí wọ́n jí wọn gbé yìí níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ni ó tutù jáde gẹ́gẹ́ bí fọ́nrán tí àwọn aráabí yìí fi léde. Níbí yìí níyà yìí ti yànnàná ohun tí àwọn aráabí yìí fẹ́ gangan, wípé òmìnira àwọn ènìyàn àwọn aráabí yìí ni wọ́n fẹ́. Wọ́n ní kí ìjọba dá wọn lóhùn, kí wọ́n fi àwọn èèyàn wọn sílẹ̀, kí wọ́n lè fi àwọn náà sílẹ̀. Bákan náà ni wọ́n sọ pé wọn ò béèrè fún òfin ṣàríà, wọn ò béèrè fún owó bílíọ̀nù, wọn ò béèrè fún gbogbo nǹkan tí àwọn èèyàn ń gbé káàkiri, wípé wọ́n fẹ́ ohun tí àwọn aráabí yìí fẹ́ ni wípé wọ́n fẹ́ òmìnira fún àwọn èèyàn tiwọn náà tí wọ́n wà ní àkàtà wọn ti ìjọba. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ìyá yìí sọ, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Please, I have come to make some clarifications. Today makes it the 24th day that we have been in this place. And it seems that some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you, don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please, let everybody know about it. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn wọn làwọn tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gé ni o. Ẹ dákun ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀ ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè Sharia lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì wọn sọ pé dandandandan ká mọ kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yin ó gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́. I'm really happy that she's okay, and from the way she's sounding, I think the other persons that have been kidnapped and living as hostage in the den of the kidnappers, sounds like they are okay as well. So this time, everything is very, very clear, and I think this demand is actually very, very realistic, and I don't think the government should wait any second. You understand? There should be no debate whatsoever whether they talk 1 billion or not. Now she's very, very clear, right? In their presence, they were the one that recorded her. It's simple that they are going to release everybody. That's all the government needs to do, is to release their own person. I personally think that is a very, very good trade, because these are just children that have been in the bush with these guys for more than 2 weeks now. They've beheaded one teacher, and by the grace of God, this woman alive have been spared, and I'm sure the other teachers too alive have been spared. So I think this is a very good bargain. You know, so President Bola Ahmed Tinubu, the Vice President, and then the service chiefs, I sincerely think there should be no reason to play smart on this one if this is what they want, and there's no underground zone. I think this is a good one. Please, just give them what they want, and let the kids come back home to their family. You know, please.
ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.